Welcome to Ile-Eko TV. On this channel, we learn about Yoruba culture and language. If this is your first time on this channel, please subscribe by clicking on the subscribe button. Just before we start our lesson, we're going to loosen up a bit and have a bit of dance. Hey! Okay, that's enough. Let's start our lesson today. My name is Bobo. I am 6 years old. I am from Nigeria and I am a boy. Today we're going to learn how to introduce ourselves in Yoruba. Let's start. This is Mommy here, and Mommy is going to teach Bobo how to introduce himself in Yoruba. Kí lorúkọ rẹ? Kí lorúkọ rẹ? Can anybody guess what that is? Kí ni orúkọ rẹ? It means, what is your name? Kí ni orúkọ rẹ? Orúkọ mi ni Bobo. Orúkọ mi ni Bobo. Can anybody guess what that means? That means, my name is Bobo. Orúkọ mi ni Bobo. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? Can anybody guess what that means? Ọmọ ọdún mélòó ni ẹ́? It means, how old are you? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mẹ́fà ni mí. Ọmọ ọdún mẹ́fà ni mí. Can anybody guess what that means? I am 6 years old. Mẹ́fà, 6. I am 6 years old. Ọmọ ọdún mẹ́fà ni mí. Don't worry too much. We're going to learn about the numbers a little later in the show. Níbo lo ti wá? Níbo lo ti wá? Níbo lo ti wá? Where have you come from? Where have you come from? Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. That means, I come from Nigeria. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Ṣé ọkùnrin àbí obìnrin ni ẹ́? Ṣé ọkùnrin àbí obìnrin ni ẹ́? That means, are you a boy, ọkùnrin, or are you a girl, obìnrin? And let's guess what he said. Rárá mà, ọkùnrin ni mí. Rárá mà, ọkùnrin ni mí. No mà, I am a boy. Rárá, no. Rárá mà, ọkùnrin ni mí. Ọkùnrin, boy. Ọkùnrin. Can you repeat after me? Ọkùnrin. Ọkùnrin. For all the boys, say ọkùnrin. Obìnrin. Obìnrin. For all the girls, say obìnrin. Obìnrin. I'm going to teach you a little poem right now, and let's go. Orúkọ mi Pàmùrégèdìgbé. Orúkọ mi Pàmùrégèdìgbé. Orúkọ mi ni Bobo Pàmùrégèdìgbé. Ọmọ ọdún mẹ́fà ni mí.
pamurege-jìkè. Mo wá láti Naija, pamurege-jìkè. Ọkùnrin ni mí, pamurege-jìkè, jìkè, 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 jìkè. Orúkọ mi, pamurege-jìkè. Orúkọ mi, pamurege-jìkè. Orúkọ mi ni Bọ̀bọ́, pamurege-jìkè. Ọmọdún mẹ́fà ni mí, pamurege-jìkè. Mo wá láti Naija, pamurege-jìkè. Ọkùnrin ni mí, pamurege-jìkè, jìkè, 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 jìkè. Well done for all of you that participated in that rhyme. Now we're going to repeat what we've said again. And this time I want you to repeat after me. Kí ni orúkọ rẹ? Kí ni orúkọ rẹ? Let's say it together. Kí ni orúkọ rẹ? Orúkọ mi ni Bọ̀bọ́. Orúkọ mi ni Bọ̀bọ́. Now this time I want you to put your name in it. Say orúkọ mi ni and then your name. Orúkọ mi ni and then your name. Ọmọdún mélòó ni ẹ́? Ọmọdún mélòó ni ẹ́? Let's say it together. Ọmọdún mélòó ni ẹ́? Ọmọdún mélòó ni ẹ́? Ọmọdún mẹ́fà ni mí. Ọmọdún mẹ́fà ni mí. For all of you that don't know your ages in Yoruba, just say ọmọdún 10 ni mí. Ọmọdún 12 ni mí. Ọmọdún 8 ni mí. We would learn our numbers a little later. Let's say that again one more time. Ọmọdún ni mí. Níbo lo ti wá? Níbo lo ti wá? Let's say it again. Níbo lo ti wá? Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. And if you don't come from Nigeria, you just say orílẹ̀-èdè, that country, ni mo ti wá. Orílẹ̀-èdè, whatever the country is, ni mo ti wá. Ṣé ọkùnrin àbí obìnrin ni ẹ́? Ṣé ọkùnrin boy àbí obìnrin girl ni ẹ́? Let's say it together. Ṣé ọkùnrin àbí obìnrin ni ẹ́? Ọkùnrin ni mí. Ọkùnrin ni mí. And if you're a girl, you say obìnrin ni mí. Obìnrin ni mí. Let's do that one more time. Kí lorúkọ rẹ? Repeat after me. Kí lorúkọ rẹ? Orúkọ mi ni, whatever your name is. Orúkọ mi ni, whatever your name is. Ọmọdún mélòó ni ẹ́? Okay, say it with me. Ọmọdún mélòó ni ẹ́? Ọmọdún mẹ́fà ni mí, if you're 6. Ọmọdún 7 ni mí, if you're 7. Ọmọdún, whatever your age is, ni mí. Ọmọdún ni mí. Níbo lo ti wá? Níbo lo ti wá? Níbo lo ti wá? Say it with me. Níbo lo ti wá? Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá. Ṣé ọkùnrin àbí obìnrin ni ẹ́? Yes, ṣé ọkùnrin àbí obìnrin ni ẹ́? Wàá wá dáhùn pé ọkùnrin ni mí. Tó bá jẹ́ ọkùnrin, wàá sọ ọkùnrin ni mí. If you're a boy, wàá sọ ọkùnrin ni mí. Tó bá dẹ̀ jẹ́ obìnrin, wàá ní obìnrin ni mí. If you're a girl, you would say obìnrin ni mí. Ó yá, jẹ́ àtúnkọ orin wa o.
Orúkọ mi pàmùrégèjìgè. Orúkọ mi pàmùrégèjìgè. Orúkọ mi ni Bọ̀bọ́ pàmùrégèjìgè. Ọmọdún mẹ́fà ni mí pàmùrégèjìgè. Naija ni mo ti wá pàmùrégèjìgè. Ọkùnrin ni mí pàmùrégèjìgèjìgèjìgè. Well done. You've done a very good job. Now we're going to learn some fun facts about our culture. Did you know in our culture we give names that have meaning? Every Yoruba name has a meaning. A meaning that has purpose for both the child and the parents. A meaning that has purpose for both you children and your mummies and your daddies. Do you know the meaning of your name? I want you to go and ask mommy and daddy, Mommy, what's the meaning of my name? Why did you give me that name? Because if people are going to be calling you that name, it has to be significant. It has to be a good thing because they are calling goodness upon you. That is why we give our children meaningful names. Now listen, when you introduce yourself, stand up tall and speak up. Be very proud of your name. My name is Oluwagbeminiyi Olukuti. Stand up tall and speak up. My name is Oluwagbeminiyi Olukuti. And you would see that people will appreciate you for that. Now we are going to sing our alphabet song. Are you guys ready? Let's do this. A, B, D, E, F, G, B, E, G, K, L, M, N, O, P, R, S, T, U, V, Y, A, nísìmọ́símọ́, A, B, D, M, ó yá wá kọ pẹ̀lú mi. Mo ní nísìmọ́símọ́, A, B, D, M, ó yá wá kọ pẹ̀lú mi. Now let's sing it again. Ready? Let's go. A, B, D, E, F, G, B, E, G, K, L, M, N, O, P, R, S, T, U, V, Y, A, nísìmọ́símọ́, A, B, D, M, ó yá wá kọ pẹ̀lú mi. Mo ní nísìmọ́símọ́, A, B, D, M, ó yá wá kọ pẹ̀lú mi. So nísìnyí, we're going to take the first two alphabets ní èdè Yorùbá. A, ago. A, ago. A, adé. A, adé. A, abọ́. A, abọ́. Oya jẹ́ a tún sọ o. Let's say it again. A, ago. A, ago. A, adé. A, adé. A, abọ́. A, abọ́. See, in Yoruba, we can turn anything into a song. Oh yeah. A, ago, geng, geng, geng. A, adé, geng, geng, geng. A, abọ́ again. A, ago, geng, geng, geng. A, adé, geng, geng, geng. A, abọ́. Oh yeah, já ṣe ìkejì o. Let's do the second one. B, bàtà, geng, geng, geng. B, búrẹ́dì, geng, geng, geng. B, bàbá. Oh yeah, bàtà. B, búrẹ́dì. B, bàbá. B, bàtà. B, búrẹ́dì. B, bàbá. Oh yeah, B, bàtà, geng, geng, geng. B, búrẹ́dì, geng, geng, geng. B, bàtà. Àbí B, bàbá again. B, bàtà, geng, geng, geng. B, búrẹ́dì, geng, geng, geng. B,
bàbá. B, bàtà gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ bí, búrẹ́dì gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ bí, bàbá. Well done. Ó yẹ jẹ́ àtúnkọ orin abídí wa o. Abidi he he figi bi in hi ji ki li mi ni o pirisi shi ti u wi yi a nísìmọ́símọ́ abidi mi ó yá wá kọ pẹ̀lú mi mo ní nísìmọ́símọ́ abidi mi ó yá wá kọ pẹ̀lú mi. Abidi he he figi bi in hi ji ki li mi ni o pirisi shi ti u wi yi a nísìmọ́símọ́ abidi mi ó yá wá kọ pẹ̀lú mi mo ní nísìmọ́símọ́ abidi mi ó yá wá kọ pẹ̀lú mi. Well done, ẹ kú iṣẹ́. Ilé ẹ̀kọ́ tá a bá ń pàtẹ́wọ́, a máa ń pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́wàá. A máa ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Bá ṣe máa ń pàtẹ́wọ́ nìyẹn o nílé ẹ̀kọ́. Ó yẹ ẹ jẹ́ àtúnṣe ń sìn o. Ó yá ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ó yẹ ẹ jẹ́ àtúnṣe o. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ó yá o, ẹ jẹ́ àtúnṣe. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ó yá ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Yéé, ẹ̀yin ọmọ dáadáa o. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Àti ṣetán o, that's the end. Thank you so much for for joining us today. Again, please don't forget to leave comments and subscribe on our channel. Ó dàbọ̀ o, ẹ ṣé gan. Ó yẹ ẹ jẹ́ a jó. Abúfẹ́fẹsẹ̀ ṣá o.